kú ọ balógun ọmọkùnrin dẹ yóò wá wọlú yìí láì gbọ́ pàgùn mi wá sọ́kà bá ṣẹ̀ṣẹ̀ jẹ́ ni. ayé orí tọ́ba ọ̀pákùn tí balógun ní í ṣe. orí burúkú yẹn pé kéèyàn máa ṣe wò àmọ́ pọ́ burúkú la fi ṣẹ́gun orí burúkú. ẹ̀yin bàbá mi ọ̀. kí ló ṣẹlẹ̀ láàfin orí gbogbo àwọn ẹ̀ṣọ́ tí wọ́n sáré gìlàgìlà. àní balógun ò gbọ́pàá ogun wá ṣàdúrà kọba láàfin. wàhálà dé gan ni o odidi ló dé kéde lábọ wàhálà wọn ní balógun ti dé kọ yàbí n wò ní wẹlé rí o. mọ̀ pé má rú lọ́rọ̀ wọn bátàtà èèyàn bá ru òkun yọ wọ̀ lọ. kódà kí wọ́n padà yóò tọ́ bàbá tí wọ́n bá padà yìí ajẹ́pọ̀ fún kú sèpàdé rẹ̀. torí balógun mo pè ní o balógun gbó lọ́wọ́ tán ó gbó lẹ́nu tán. ìṣàgbére sórúkọ ọba òṣìṣẹ́ bá jà. oníjà púpọ̀ lọ ẹgbẹ́ kò níjà púpọ̀ mọ́ lọ. ọ̀pá gbélé lẹ́gbà ọ̀pá gbọ́wọ́ mi. ọyẹ ìgbà. bísẹ̀ ti jàre o iyán lanka ọbẹ̀ lanka òkèlè tí yóò fara kọbẹ̀ tí yóò fara kan gbá yóò gbéra yí rẹ̀ ni o. ọba ní ọ̀sẹ̀ ọkùnrin wa bá ológun bàbá ológun ọmọ ológun. àwọn gbogbo ìjùlọ ìyá wa ẹ dákun ẹ pẹ̀tù sí kábíyèsí ní gbogbo tó ní ìyànjú láìpẹ́ yìí. òòṣà ọba tó bá kọ̀ tó bá lọ́wọ́ ọ̀fẹ́ rí méjèèjì lápá ni lòṣà náà pa. ọmọ bá mi ta kàn pẹ̀lú àfi balógun àtọ̀págún èmi gẹ́gẹ́ lọ́mọ olórogún. kábíyèsí. ẹ má jẹ́ àṣàbíyá o torí ikú ti pa dúgbò ẹni òwe ńlá ní papọ̀ ní o. ìyẹn lálẹ́ ẹ mọ̀ gbà mí omi ọmọ gbọ́dọ̀ tẹ̀yìn wọ́n bí mi lẹ́nu. ẹ̀yin ò ṣẹ́jú ó kí mú díẹ̀ ní orí ikú sọ́sí lápò. gbogbo bọ́rọ̀ ló wá ṣe ń rí kí là á ṣe sí. a rí pa abẹ́ orí balógun yìí ni o. ayé wọ̀nyí mo wáyé o.